Lift up your voice. As you are surrendering your life to Jesus today, you are hereby open to the gift of Holy Spirit. Amen. In the name of Jesus. Amen. I snatch you out of the hands of the devil. Amen. That has been tormenting you all these days long. In the name of Jesus. Amen. Thank you, Jesus. Thank you, Lord. In Jesus' mighty name we pray. Amen. Shall we be seated in the presence of the Lord? Once again, you are welcome back to the Holy Ghost service, the first edition of it in the year 2025. We'll be endowed with the Spirit of God today in the name of Jesus. Amen. You are welcome in the name of God, the Father, Son, and Holy Spirit. Amen. Today's Holy Ghost service is going to be different from the previous ones. Going to be different from that of year 2024. Because today, by the special grace of God, you are going to be imparted with the gift of Holy Spirit before you take your leave today. Amen. Somebody shout hallelujah. Hallelujah. I want somebody to open his or her own Bible. When we go to the book of 1 Corinthians, chapter number 12. Epistle of Paul to Corinthians, to 1 Corinthians, chapter number 12. I can't hear what you are saying. We are reading from verse 1 through 11. Through 11, 1 to 11. Ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí, ará, listen, be attentive. I want you to be attentive. Let me give what that girl needs to her so that she will not disturb us. So we are going to be imparted by the special grace of God today. Ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí, ará, èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Yes. Ẹ̀yin mọ̀ pé nígbà tí ẹ̀yin jẹ́ kèfèrí, a fà yín lọ sọ́dọ̀ àwọn odi òrìṣà. Lọ́nàkọ́nà tí a fà yín. Nítorí náà, mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ẹni tí ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run kí ó wí pé ẹni ìfibú ni Jésù. Àti pé kò sí ẹni tí ó lè wí pé Olúwa ni Jésù, yes, bí kò ṣe nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó sì wà, Olúwa kan náà sì ni. Onírúurú iṣẹ́ ni ó sì wà, ṣùgbọ́n Ọlọ́run kan náà ni ẹni tí ń ṣiṣẹ́ gbogbo wọn nínú gbogbo wọn. Ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi jèrè. Yes. Nítorí tí a fi ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ṣíṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀,
àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣùgbọ́n gbogbo ìwọ̀nyí ẹ̀mí kan ṣoṣo náà ni ó ń ṣe wọ́n. Ó ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù. God bless you. Hallelujah, hallelujah. Hallelujah, hallelujah. Ọlọ́run ò fẹ́ ká jẹ́ òpè nípa tá à ń pè ní ẹ̀bùn ẹ̀mí. Kí ni mo ní Ọlọ́run ò fẹ́ ká ṣe? Kò fẹ́ kí ẹnikẹ́ni, ìyẹn ìtumọ̀ ẹ̀ ní pé kò fẹ́ kí ẹ fi ojú tẹ́ńbẹ́lú ẹ̀bùn ẹ̀mí. Kò fẹ́ kí ẹ̀bùn ẹ̀mí ó jẹ́ tí àwọn ọmọ rẹ̀ ò kà sí. Ohun tí a gbọ́dọ̀ ní ni. Ohun tí a gbọ́dọ̀ máa ṣàfẹ́rí ni. Ohun tí a gbọ́dọ̀ máa lépa ni. Gẹ́gẹ́ bí ẹni tó ti di àtúnbí, ẹ̀bùn ẹ̀mí ó jẹ́ ohun tí gbogbo ẹni tó bá ti di àtúnbí, gbogbo ẹni tá a bá ti tún bí nínú Kristi, ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ máa ṣàfẹ́rí. Gbọ́dọ̀ Yorùbá yẹn ṣàfẹ́rí. A gbọ́dọ̀ máa ṣàfẹ́rí ẹ̀yẹn ni pé ó gbọ́dọ̀ jẹ́ tá a gbọ́dọ̀ máa fẹ́ rí, tá a gbọ́dọ̀ máa pòǹgbẹ fún ní gbogbo ìgbà, níbikíbi, nínú ohunkóhun tí a bá fẹ́ ṣe. Òun ló fi sọ pé ní ti ẹ̀bùn ẹ̀mí, Ọlọ́run lo àpọ́stélì Pétérù, ó gbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ pé ní ti ẹ̀bùn ẹ̀mí, ẹ̀yin ará, ẹ̀yin tá a jọ wà nínú Kristi, èmi ò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Ẹ gbọ́dọ̀, yẹn ni pé ẹ ò gbọ́dọ̀ ṣe aláìní ẹ̀bùn ẹ̀mí. Ṣé ẹ mọ̀ pé nígbà kan rí a fà yín lọ sọ́dọ̀ àwọn odi òrìṣà. Ẹ mọ̀ pé kèfèrí ni yín. Ìgbà tẹ́ ẹ̀ tí ì di àtúnbí, bí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa lónìí, pé tí a fi lè jẹ́ àjògún, òun náà ni pé ká di àtúnbí. Ohun tá a fi lè jẹ́ àjògún ni pé ká di àtúnbí tàbí ká gba ìsọdọmọ. Ó ṣeé ṣe kó o jẹ́ ọmọ òrìṣà tẹ́lẹ̀, ilé eléégún nìwọ ti wá, ìran eégún la bí ọ sí, ìran eégún la bí ọ sí. Ó lè jẹ́ pé ìran Ṣàngó la bí wọ sí. Onírúurú ibi láti lè bí ọ. Ó di òrìṣà, ìdílé òrìṣà kan láti bí ọ. Ṣùgbọ́n nísìnyí tó ti wá di àtúnbí, ó ti di àjogún pẹ̀lú Kristi. Ògbó wa gbọ́dọ̀ jẹ́ òpè sí ohunkóhun tí í ṣe ti ẹ̀mí. Ẹ̀yin Ọlọ́run lógo dáadáa. Bí Ọlọ́run ṣe fi hàn nípasẹ̀ arábìnrin wa ní ọdún tí ó kọjá, bóyá ọdún ìdẹ́ ni, bóyá bẹ́ẹ̀ ọdún ni, wípé a níṣẹ́ ṣe, gbogbo wa la máa ṣiṣẹ́. Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ nínú ọdún yìí. Mo fẹ́ jẹ́ kó yà wípé tí a ó bá ṣiṣẹ́, tí iṣẹ́ wọn ó ṣe ìtẹ́wọ́gbà, tí a ó sì lè ṣiṣẹ́, ẹ̀mí Ọlọ́run ò ṣe é yọ sẹ́yìn. Ẹ̀mí Ọlọ́run la fi ń ṣe nǹkan Ọlọ́run. Why? Because we were made to understand that God is spirit. Kí nìdí? Wọ́n jí ó yé wa wípé ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí ni Ọlọ́run. Gbogbo ẹni tó bá dẹ̀ máa sìn, Jésù Olúwa ló sọ ọ̀rọ̀ yìí. Ó ní àwọn ẹni tó bá máa sìn Ọlọ́run, wọ́n ó sìn, wọn ò ní ṣaláìsìn. Ìyẹn ni pé it's a must. Wọn ò ní ṣaláìsìn, must worship him in spirit and in truth. Somebody shout hallelujah. Hallelujah. If you are listening to me, shout hallelujah. Hallelujah. If you must worship God this year, if you must work for God this year, if you must work with God this year, you've got to have the Spirit of God. You've got to worship him in spirit and in truth. If your works of service is to be acceptable to God this year, somebody shout hallelujah. Hallelujah. I listened to one message from one of my cherished man of God yesterday. Even though he's somebody that I had esteem, I respect him very much. That does not mean sometimes when they teach what is not correct, I will not talk.
but I love that man very well. Mo máa ń gba àwọn ti iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Mo máa ń gba ti iṣẹ́ ìránṣẹ́ wọn. He was ministering. I listened to the message yesterday. Even my wife was listening with me yesterday. He said, he talked about prayer. Prayer orin tí a máa ń kọ wípé prayer is the key. Prayer is the key. Prayer is the master key. Jesus started with prayer and ended with prayer. Prayer is the master key. He said, the man said, prayer is not the master key. Praise God, somebody. Hallelujah. He said, prayer is not the master key. He said, only but prayer is the key. Is the key. What we call master key is key that can open every door. Only so, not every door prayer can open. But I beg to disagree with him yesterday. I beg to disagree with him. Even my wife was disagreeing. But no, prayer remains master key. Prayer open every door. Somebody shout hallelujah. Hallelujah. If you agree with me, shout hallelujah. Hallelujah. In his explanation, he now began to say, there are things, there are doors that prayer cannot open, but forgiveness will open it. There are doors that prayer cannot open, but giving will open it. It is giving that will open it. And now answer. Money, we must first define what prayer is. We must first define what prayer is. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kí là ń pè ládùúà. Àdúà ni bíbá Ọlọ́run sọ̀rọ̀. So you don't just go and give to open door. You must be led to go and give. And before you are led, you have talked to God. Perhaps you pray to God. God, ọ̀rọ̀ yóò yé mi mọ́, bí nǹkan ṣe rí yóò yé mi mọ́. Then God now talk to you. It is in the course of prayer that God speaks to you. If you don't pray, you can't just go and give. Somebody shout hallelujah. Hallelujah. Prayer remains master key. It is through prayer you will get instruction. Nígbà tó bá gbàdúrà ló gba instruction. Ní ẹ̀mí Ọlọ́run ó bọ́ sọ̀rọ̀ pé lọ ṣe báyìí. Nínú àdúrà rẹ wọ́n lè ní kan lọ tàyàn lọ́rẹ. Wọ́n lè ní ìwọ kan lọ dúpẹ́ ẹ kan lọ dúpẹ́. You don't just go and give thanks. No, it won't work. They that are led by the Spirit of God, they are children of God. Somebody shout hallelujah. Hallelujah. Mo tún ti sọ nínú ministration mi ní àárín ọ̀sẹ̀ tí a lò in the live broadcast mo máa ń ṣe wípé I still maintain it wípé mo ní mo máa ń gbọ́ lẹ́nu àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé kì í ṣe gbogbo nǹkan náà làdúrà ó ṣe ìgbà míì ìgbésẹ̀ ni ẹgbẹ́ ìgbésẹ̀ ni. I maintain this issue of prayer pé gbogbo nǹkan ni àdúrà lè ṣe. Tó o bá gbégbèsè láì gbàdúrà wà gbégbèsè òdì ó ṣe ẹsẹ̀ gbé. Ìgbésẹ̀ tó gbé láì kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ ó ṣe ẹsẹ̀ gbé. Àdúrà ní bíbá Ọlọ́run sọ̀rọ̀ ní tí wọ́n pè ní àdúrà nìyẹn. So prayer remain master key. Prayer does everything. Wípé o gbégbèsè ìgbésẹ̀ yẹn ló wá work kó o tó gbégbèsè nǹkan kó o ṣe pé o ti bọ́ lọ sọ̀rọ̀ ni. Iye àwọn tí a ti ọwọ́ ẹ̀mí ṣe àmọ̀nà àwọn ni ọmọ Ọlọ́run. Iye àwọn tí a ti ọwọ́ ẹ̀mí ṣe àmọ̀nà àwọn ni ọmọ Ọlọ́run. Bàbá ti ọwọ́ ẹ̀mí ṣe àmọ̀nà rẹ o gbọ́dọ̀ nìkan nínú àwọn ẹ̀bùn yẹn. Ó sọ nínú àwọn ẹ̀bùn àwọn kan iṣẹ́ ìyanu ṣe àwọn kan so àdúrà náà ló bí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Lónìí, you will need to be imparted. What do we call impartation? Ìfífúnni náà ń pè ní impartation. Impartation of the Spirit is today's service based upon. Somebody shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Nígbà tí a dé ẹsẹ̀ kẹsàn-án àti fún ẹ ó ní ṣùgbọ́n à ń fi ìfi ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi ṣe kíni láti fi jèrè bí tí à ń lọ nìyẹn lónìí. This is the reason why you must be imparted today. In English, my dear sister, read that verse number 7. But, yes. But the manifestation of the Spirit
à ń fi ìfihàn ẹ̀mí fún, yes, to every man to profit it all. Láti fi jèrè. Ó túmọ̀ sí pé gbogbo tó bá ń ṣe tí ò bá sí lábẹ́ ẹ̀mí mọ́ kò ní èrè. Gbogbo ẹ̀bùn tá a fún ọ tí kì í bá ti ṣe ẹ̀bùn ẹ̀mí mọ́ ló fi ń ṣe kò ní èrè. Àìmọye àwọn èèyàn tí in the name of working for God tí wọ́n ti ṣẹ́kù Ọlọ́run tí ò sí èrè kankan mẹ́ tí wọ́n ní èrè. Why? Wọ́n ṣe nínú ara. Ẹ̀bùn tá a fún ọ láti fi jèrè ni. Gbogbo ẹ̀bùn tá a fún ọmọ Ọlọ́run láyé in the kingdom to profit. Láti fi jèrè ni nínú iṣẹ́ Olúwa. Gbogbo ẹ̀bùn tá a bá ti fún ọ láti fi jèrè ni. Either spiritual profit or material profit. Your profit must be for God, must pay God. Gbogbo iṣẹ́ tẹ́ máa ṣe ní ọdún yìí nínú ìjọ yìí. Ẹ̀yin akọrin lẹ fẹ́ iṣẹ́ ìránṣẹ́ ni. Iṣẹ́ ìránṣẹ́ yín gbọ́dọ̀ jèrè, ó gbọ́dọ̀ ní èrè lọ́dún yìí. Kò sí pé a kàn máa wà nínú ìjọ yìí lọ́dún yìí. We will read the numbers of people in this assembly since about 5 years. We remain that number. This year we must increase through the gifts of God in our life. Amen. Let the choristers sing and somebody hear your ministration and their mind draw to God. When you sing and people listen to your songs of ministration, because it is united with Holy Ghost, we draw people to God. It is there that you profited for God. Ó gbàdúrà, ẹ̀mí máa darapọ̀ máa dúà ẹ́, ó dẹ̀ fa àwọn èèyàn wá sí ọ̀dọ̀ Ọlọ́run bóyá nípa iṣẹ́ ìyanu tí àdúrà rẹ̀ ṣe fún wọn ni. Ó pé chọ́ọ̀chì yẹn ni mo fẹ́ máa lọ. Ó ti jèrè. Wọ́n á máa fàdúrà jèrè ọkàn. Somebody shout hallelujah. Hallelujah. Bóyá o jẹ́ prayer warrior ni. Ẹ ń gbàdúrà, àdúrà wọn ọ̀tọ̀ ní ajíhìnrere tí ó lọ síta, tí ó lọ wàásù nípa gbígbọ́ ní ìgbàgbọ́ tí wá. Ọ̀tọ̀ làwọn afàdúrà jagun tí wọ́n gbàdúrà pé gbogbo àwọn tí mọ́mì lọ kéde fún Olúwa gbàkóso ọkàn wọn. Ọlọ́run dẹ̀ gbàkóso ọkàn wọn. Àwọn ènìyàn wá àjèrè. Don't just sit down this year. But ẹran ara ò lè ṣe, ara kò lè ṣe. Jésù Olúwa wípé ẹ̀mí ń fẹ́ ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. In other words, when you possess the gift of God, the gift of Holy Spirit in you, so you will be willing. Ẹ̀mí ló máa ń fẹ́, ara ni kì í lè ṣe, ara ni ó máa ń ní àìlera ní gbogbo ìgbà. Ara ni àìlera máa ń wà fún, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní ẹ̀mí mọ́ yóò máa fẹ́. Our father, the president of Christ Apostolic Church Supreme Council, Pastor Henry Ojo, said something in the day of the graduations of our mommy, evangelist graduation in the year 2019. He said something. Go. He said, the spirit of evangelists, when the spirit of evangelists fall on you, it will be pushing you. Wọ́n ní gbogbo bó ṣe máa ń ṣe àwọn ajíhìnrere náà ni go. Àwọn ajíhìnrere tòótọ́ tí wọ́n ní ẹ̀bùn ajíhìnrere, tí ẹ̀mí mímọ́ fún ní ẹ̀bùn ajíhìnrere, bí kán máa lọ go ló máa ń ṣe wọ́n. And if you see it in the life of our mom, if you see it, he say, I always tell people wherever I am, I tell them, my wife is one of the evangelists I have ever known. She's one of the evangelists I have ever known. Lọ, kó sá máa lọ máa ń ṣe. Ẹ̀mí ajíhìnrere tí ń bẹ́nu ẹ̀yẹn, ẹ̀bùn ẹ̀mí ajíhìnrere tí ń bẹ́nu ẹ̀yẹn, kì í gbà kó jókòó, kì í gbà kó má wàásù, kì í gbà kó má kéde gbogbo ìgbà bó bá ṣe é ṣe. Èmi gan ni mo máa ń pẹ́ẹ́gì ẹ̀ down sometime. Kó lọ lójoojúmọ́ go. Èmi ni màá sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé má fi ìjáde rẹ, má fi di oúnjẹ tèmi lọ́wọ́. Praise God.
ìjáde tiẹ̀ tó máa jáde má fi di oúnjẹ ti tèmi mi ní ọmọ ìjáde o ṣùgbọ́n make sure pé o ṣe oúnjẹ ti tèmi náà kó dẹ̀ ṣe oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ don't just go out and preach láì kọ́kọ́ tọ́jú nǹkan tí àwọn ọmọ ẹ̀ máa jẹ náà. Praise God, somebody. That is the gift of God in him. So if you are giving the gift of giving, tó o bá ti give, àwọn èèyàn tó máa sọ fún ẹgbẹ́ wípé àṣewọ̀ nìkan ni, gbogbo ìṣèwọ̀ nìkan ni. But torí pé ẹ̀bùn ẹ̀mí tá a fún wọn nìyẹn tó bá ṣe pé ìtẹ́mi mọ́ fún ọ ni, nobody will confuse you not to give. It will be telling you, give, go and give this, go and give that, go and give this, go and give to that person, go and give to that man, go and give to that church. Torí ohun tá a fi ẹ̀bùn ìfífúnni ohun la fún ọ ẹ̀mí kan náà ni. Somebody will receive one gift today. Amen. In the name of Jesus Christ. Amen. You will receive the gift of evangelist today. Amen. You will receive the gift of giving today. Amen. You will receive the gift of prosperity today. Amen. Ẹni tó fẹ́ lọ para rẹ̀ ìwọ tá a fún tẹ́mi mọ́ fún ẹ̀bùn àsọtẹ́lẹ̀ tó kàn rí tó dẹ̀ bá sọ̀rọ̀. Olúwa ní kí n sọ fún yín wípé tó dẹ̀ rí bẹ́ẹ̀ kò ní para ẹ̀ mọ́ o. Ó máa wá síwájú Olúwa ẹ ti fi ẹ̀bùn Ọlọ́run jèrè nínú ayé yín. Kì í ṣe fún ara wa gbogbo ẹ̀bùn yẹn láti fi jèrè fún Ọlọ́run ni. Láti fi jèrè fún Ọlọ́run ni. Ìdí nìyẹn tí mo fi máa ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní wòlíì lónìí. Ẹ̀bùn tí ọ̀pọ̀ àwọn wòlíì ní lónìí wọ́n fi ń jèrè sọ́dọ̀ ara wọn ni. Ọ̀pọ̀ fi ń jèrè sọ́dọ̀ ara wọn. Ọ̀pọ̀ ń fi ẹ̀bùn wòlíì tiẹ̀ ó fi ń kówó jọ ni, ó fi ń kọ́rọ̀ jọ ni. Ẹ̀bùn wòlíì tiẹ̀ ó fi ń kọ́rọ̀ jọ ni, kò fi jèrè sínú kingdom. Ọ̀rọ̀ náà fi ń kó jọ. Nígbà tí wọ́n bá ti wí bẹ́ẹ̀ tó rí bẹ́ẹ̀ gbogbo tí wọ́n bá béèrè wọ́n ń expect káwọn èèyàn ṣe fún wọn. They don't want to mind whether the person has given their life to Jesus or not. Whether the person has accepted Jesus as their Lord and personal Savior. They don't want to know. All they want is your money. Is your material wealth. They want to take it. They want to possess your wealth. Somebody shout hallelujah. Hallelujah. Ṣùgbọ́n à ń fi kí ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi jèrè nítorí a fi ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí. Ọgbọ́n ẹ̀bùn Ọlọ́run ẹ̀bùn kan náà ni. Ìmọ̀ ẹ̀bùn ni tó bá ṣe pé ẹ̀mí mímọ́ ló fún ọ tó bá ṣe tó wá láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́. Ìmọ̀ yẹn tó bá ṣe tó wá látọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wà á máa mọ̀ sí i. Ọgbọ́n yẹn tó bá ṣe tó wá látọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wà á máa sọ á dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ìmúláradá ẹ̀bùn ni nípa ẹ̀mí kan náà. Iṣẹ́ ìyanu ṣíṣe ẹ̀bùn ni nípa ẹ̀mí kan náà. Ìsọtẹ́lẹ̀ ẹ̀bùn ni nípa ẹ̀mí kan náà. Ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀bùn ìmẹ̀mí yàtọ̀ ẹ̀bùn ni nípa ẹ̀mí kan náà. Ìfẹ́dẹ́fọ̀ ẹ̀bùn ni. Èwo ni wọ́n ti ní láti gbà tó ló ti fayé ẹ̀ fún Jésù nínú gbogbo ìtànsọ yìí. You will receive one today. Amen. You will receive one today. Amen. Because you have given your life to Jesus, you have accepted Jesus as your Lord and personal Savior. So, therefore, you must receive one out of this gift today. Let's go back to Acts chapter number 2. Then after that, we come forward. Acts chapter number 2. We are reading from verse number 1. Verse number 1 through 4. And when the day of Pentecost was fully come. Today is your Pentecost day. Amen. I can't hear what you are saying. I said today is your Pentecost day. Amen. Nígbà tí ọjọ́ Pentecost sì dé, yes. They were all with one accord Gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. in one place. No, yes. And suddenly there came a sound from heaven. Lójijì, yes. There came a sound from heaven, Lójijì ìró ti ọ̀run wá. as of a rushing Gẹ́gẹ́ bí wind, ìró ẹ̀fúùfù líle. and it filled all the Ó house kún gbogbo ilé where they were sitting. níbi tí wọ́n gbé jókòó sí. And there happened unto them cloven tongues like as fire, and it Ẹ̀la bíi ti iná sì yọ sí wọn. and Ó it sat pín ara rẹ̀, ó sì gbàlé olúkúlùkù. I've told us we are imparting today. It's only God that will impart every one of us.
ó máa pín ara rẹ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ohun kan náà ni but lónìí ó máa pín ara rẹ̀ sí orí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó pín ara rẹ̀ ó sì bà lé olúkúlùkù. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lónìí ní ẹ̀mí mímọ́ máa bà lé. Àmín. Mo ní ẹ̀mí mímọ́ máa bà lé yín. Àmín. Ẹ̀mí mímọ́ máa bà lé yín. Àmín. Let's stand on our feet and sing this song. In number 387, we come forward as we sing this song. In number 387, ó ní kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Àlejò kan ń gbà ń kànkùn, pé wọlé. Ó ti pẹ́ tó ti ń pààrà, pé wọlé kí ó tó lọ, pé wọlé ẹ̀mí mímọ́, Jésù Kristi, ọmọ bàbá, pé wọlé. La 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 àlejò kan máa ń kàkùn. Àlejò kan máa ń kàkùn. Sing aloud. Pé wọlé. Ó ti pẹ́ tó ti ń pààrà. Ó ti pẹ́ ó ti ń pààrà. Pé wọlé kí ó tó lọ. Pé wọlé kí ó tó lọ. Pé wọlé ẹ̀mí mímọ́. Pé wọlé ẹ̀mí mímọ́. Jésù Kristi ọmọ bàbá. Jésù Kristi ọmọ bàbá. Pé wọlé. Pé wọlé. Sí ọkàn rẹ payá fún. Sí ọkàn rẹ payá fún. Pé wọlé. Pé wọlé. Bó bá pẹ́ yóò padà lọ. Bó bá pẹ́ yóò padà lọ. Pé wọlé. Pé wọlé. Pé wọlé ọ̀rẹ́ rẹ ni. Pé wọlé ọ̀rẹ́ rẹ ni. Yóò dáàbò bo ọkàn rẹ. Yóò dáàbò bo ọkàn rẹ. Yóò pa ọmọdé òpin. Yóò pa ọmọdé òpin. Pé wọlé. Okùn agbóhùn rẹ̀. Okùn agbóhùn rẹ̀. Pé wọlé. Pé wọlé. Ṣé láyọ̀ bẹ̀rẹ̀ lónìí? Ṣé láyọ̀ bẹ̀rẹ̀ lónìí. Pé wọlé. Pé wọlé. Ó dúró lẹ́yìn ilẹ̀kùn. Ó dúró lẹ́yìn ilẹ̀kùn. Yóò fún ọ ní ayọ̀. Yóò fún ọ ní ayọ̀. Orúkọ rẹ̀. Wọ́n yí orúkọ rẹ̀. Pé wọlé. Bí àlejò náà wọlé. Pé àlejò náà wọlé. Pé wọlé. Pé wọlé. Yóò ṣe àṣepọ̀ ọ. Yóò ṣe àṣepọ̀ ọ. Pé wọlé. Pé wọlé. Yóò darí ẹ̀ṣẹ̀ jì ọ́. Yóò darí ẹ̀ṣẹ̀ jì ọ́. Gbà tí ìpínyà bá dé. Gbà tí ìpínyà bá dé. Yóò mú ọ délé ọ̀run. Yóò mú ọ délé ọ̀run. Pé wọlé. I want you all to come forward. Come forward to this altar this morning and close your eyes. Let your eyes be open, be closed. Don't kneel down. Just close your eyes and lift up your hands unto the heavens. Say, Lord, I am today. Lord, I am today. Let the heavens open for me. Let the heavens open for me. Let the heavens open for me. Let the heavens open Heavens for me. of God's gifts. Heavens of Open God's for me. Oh, Daddy, my God. In the name of Jesus. Open. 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 Open.
tekelebo paraba shakalaba. Oh, maligaba pokalaba shekeliba. Heavens of God's gifts, open in the name of Jesus. Open in the name of Jesus. Heavens of God's Close open your eyes. Close your eyes. Let your eyes be closed. Malika pohimna lebo shakalaba. Malagaba shekelebo shepalaba. Nahuli katalebo shakalaba. Maheli katalebo shekelebo. Mohimna lebo shakalaba. Maheli katalebo shekelebo. Oh, manda lebo shekelebo shekelebo. In the name of Jesus. open in the name of Jesus. Open in the name of Jesus. May the heavens open for you. Heavens of God, May the heavens open for you. heavens of God, Kí ọ̀run kí ó ṣí fún yín. Ọ̀run ẹ̀kún Ọlọ́run kó ṣí fún yín. Ọ̀run ẹ̀kún Ọlọ́run kó ṣí fún yín. Ọ̀run ẹ̀kún Ọlọ́run kó ṣí fún yín. Ọ̀run ṣí. Ọ̀run ṣí. Ọ̀run ṣí. Ọ̀run ṣí. Ìwọ ọ̀run ṣí. Ìwọ ọ̀run ṣí. Ìwọ ọ̀run ṣí. Wàdúrà Jésù Olúwa wa. Adóde o. Akànlẹ̀kùn. Abéèrè lórúkọ Olúwa. Ìwọ ọ̀run ṣí o. Gbọ́n sókè. Adóde o. Akànlẹ̀kùn. Abéèrè lórúkọ Olúwa. Ìwọ ọ̀run ṣí o. Mo ládóde o. Akànlẹ̀kùn. Abéèrè lórúkọ Olúwa. Ìwọ ọ̀run ṣí o. Adóde o. Gbogbo ẹ̀yin ẹ̀mí ẹ̀mọ́ nínú ìpéjọpọ̀ yìí, ó yá ẹ máa jáde. Àmín. Ó yá ẹ máa jáde. Àmín. Ẹ máa jáde. Àmín. Lórúkọ Jésù ẹ máa jáde. Àmín. Lórúkọ Jésù ẹ máa jáde. Àmín. Ẹ máa jáde lọ. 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 Àmín. Ẹ máa gbogbo. Ẹ máa jáde lọ. Àmín. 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 Àìsàn ẹ̀mí àìmọ́ni. Bẹ́ẹ̀ni. Orí burúkú ẹ̀mí àìmọ́ni. Ìpọ́njú ẹ̀mí àìmọ́ni. Lórúkọ Jésù gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́mọ́ yìí tí ò jẹ́ ká tara wa fún ọ. Lórúkọ Jésù ó yá ẹ máa jáde lọ. Àmín.
Òní lọ ni. Ó yá gba ẹ̀bùn ẹ̀mí. Fún yín ní ìlérí náà. Lónìí gba ẹ̀bùn ẹ̀mí. Nígbà pàìlà kò ṣàìdá. Lórúkọ Jésù, ó yá gba ẹ̀bùn ẹ̀mí. Gba ẹ̀bùn ẹ̀mí. Gbogbo ẹ̀mí tó ń ṣì ọ́ darí nínú ìrìnàjò ìgbàgbọ́, ẹ̀mí yẹn fi ọ́ sí. Ẹ̀mí mímọ́ ẹ̀mí tí tọ́ni ni. Ẹ̀mí àìmọ̀ ní sí ní darí. Ẹ̀mí ìtọ́ni kó wọnú ayé. Ẹ̀mí ìtọ́ni kó wọnú ẹ lọ. Gbogbo ẹ̀mí tó ní o máa ronú. Gbogbo ẹ̀mí tó ní kó o máa banújẹ́, ẹ̀mí àìmọ̀ ni. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ olùtùnú ni. Ẹ̀mí olùtùnú kó wọnú ẹ lọ. Ẹ̀mí mímọ́ kì í jẹ́ èèyàn oró tí ó máa bà nínú jẹ́. Ẹ̀mí àìmọ́ nìyẹn. Ẹ̀mí olùtùnú máa fi túyàn ní, yóò máa fìyàn lọ́kàn balẹ̀ ni. Kò sí ipò tó lè wà. Lórúkọ Jésù, ẹ̀mí olùtùnú kó wọnú ẹ lọ. Ẹ̀mí olùtùnú kó wọnú ẹ lọ. Ẹ̀mí olùtùnú kó wọnú ẹ lọ. Ẹ̀mí yè ríra, ẹ̀mí àìmọ́ ni. Kó fi ayé rẹ sí. Gbogbo ẹ̀mí tó ní o máa gbàgbé nǹkan, gbogbo ẹ̀mí tí ò jẹ́ yè rí ó sí tó yẹ kó o ṣe, ẹ̀mí yè ríra là ń pè é. Lórúkọ Jésù, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ yóò máa kọ́ yín ní ohun gbogbo, yóò máa rán yín létí ohun gbogbo. Lórúkọ Jésù, yóò máa fún gbogbo ẹ̀yin. Ẹ̀mí tí ó máa rán yín létí ohun gbogbo, ẹ̀mí tí ó máa kọ́ yín. Lórúkọ Jésù, ó yá kó gbé yín wọ̀. Ẹ̀mí yẹn kó gbé yín wọ̀. Ó yá ẹ̀jẹ̀ mi mímọ́.
gbẹ̀dọ̀. Lábọ̀ owó ọmọ ẹ̀. Ìjọba rẹ̀ dé. Ẹgbẹ́ bá ṣe láyé. Bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa ní ìjọba lónìí. Láyé ìṣọ́ àjọ. Yàtọ̀ ẹ̀dá oníṣẹ́wọ̀n wa. Wọ́n pa sí ìdánwò. Láyọ̀ yìí sí. Ní ìjọba ní tirẹ̀. Agbára ní tirẹ̀. Ògo ní tirẹ̀. Láéláé. Àmín. You cannot go back to your seat. God bless you. Amen. Somebody shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout, I said shout hallelujah. Hallelujah. Amen. God bless you in the name of Jesus.